Iwọ tọ̀n gba mọ́tò tí mọ́tò bá gba ọbẹ̀ ṣe nù rí ó dùn. Hello. Ẹ kàrọ̀. Lateef. Sorry, ṣeun, okay. Mo n try. Ṣẹ́yìn ni. Tí mo fẹ́ kọ́ yàn mọ́tò. Ẹyin mo fẹ́ kọ́ mọ́tò ni. Ẹ mọ̀ bọ́ mọ́tò ní gbà yín. Ẹyin mo fẹ́ yín ni. Ṣé àwọn òfé? Àbí Lateef ọmọ Adedimeji. Nǹkan ò ní ṣe mí ẹ. Fáǹsì ẹ lèmi o, èmi àtàwọn fámìlì mi fáǹsì ẹ ni wá. Mo láìkí àtìrìn rẹ bí ó ti ẹ ní ìdẹsẹ̀rẹ̀ ṣe tọmọ bá gí sọ̀rọ̀ ní ugbó báyìí. Àwọn òrókò àwọn ọmọkùnrin tí ń bá gí sọ̀rọ̀ yìí tí wọ́n bá mú lọ sọ́ọ̀ mìlì tí ó lè bá plywood sọ́rọ̀ ẹ̀. Àbáwo 2x2 tí wọ́n mọ dáàbò yẹn lọ́rùn. Bó o bá tún wá ń sunkún báyìí lèmi mọ́ láìkí. Bó o bá ń sunkún báyìí mo mọ́ rẹ́rìn ni. Ibo mọ̀ bọ́ ìtì ń ró mi. Àbọ̀ ọmọ Ọ̀sun State ní lọ́sùn òṣogbo. Ìgbà mi mo ṣe bí ilé mọ̀ bọ́ lọ́n pé ó kọjá ẹ̀ omi ni potent omi ni science. Ìwọ ló yẹ kẹ́ mọ̀ pè ní ọ̀bẹ̀lẹ́kún sunkún kẹ́rù ọ̀bẹ̀lẹ́kún. Ẹlẹ́kún sun 100 Lateef sun 50 liters. Mo ṣé fẹ́ ṣe bóòtù kùsù lójú wọ̀bọ́ ẹni. Torí tó mi bá lé sójú ẹgbà mi báyìí ẹsẹ̀ bẹ̀rù sàngbàmì kọjá ni. Àbí bí àgbàrá. Omi ọkọ̀ mọ lọ báyìí láì ṣe pé water factory. Bọ́ ẹyin lọ́la ẹ fẹ́ kọ́ mi ní mọ́tò. Mọ́tò náà mo wá kọ̀ láti. Mo wo fíìmù ẹ̀ka omi jẹ́ ni title ẹ̀ part 1 and 2. Láti part 2 àdé part 2 òsunkún ni. Sí nǹkan ló ti sunkún. Sí tó ti sunkún òde nsùn. Ṣé mọ̀ pé action èmi máa ń sọ pé mo láìkí bó ṣe. Ó tún ti ń sunkún ní Abdullateef èmi ò mí ní ẹ̀wá gbà mí. Ẹ wò ẹ mọ̀ bínú ẹ. Èmi kàn bá yín ṣeré pé mo láìkí bẹ́ẹ̀ ṣe mọ̀ sunkún nu fíìmù èmi ò mọ̀ pé wàhálà mi mí ní ẹ̀yà ní ẹni àmú. Uncle Lateef. Ẹ ṣeré, ẹ má wọrí, màá wá another person tó lè kọ́ mi ní drive. Èmi náà ni mo máa ń kó àwọn yẹn ẹ Askaran. Ẹ lè kọ́ mi kí n sọ. Gbọ́ tí ìjà mọ̀ bá mi da. Ẹ lè kọ́ mi kí n sọ. Abdullateef, don torí Ọlọ́run ha. Ìmí. Ẹ má wọrí, ṣe bẹ́ẹ̀ tó ti gbómi yé lójú mi. Ẹ má bẹ́ẹ̀ ṣe ń ṣe yẹn náà nìkan ṣe máa ṣe. Èmi ò wù, èmi kàn. Abẹ́ ìwádìí ni tó fi nu omi ẹkún bó ṣe sóòkì gan. Wetin be this? Ṣé bàbá yìí ṣe ń sunkún ni àbò ń sweat? Èmi kún omi tí ń fi mú gàrí tẹ́lẹ̀ ẹnu. You dey wild. Omi ojú Lateef gan ni yọ. Very salty tears.